Alani bí n bá ti nà ọ́ lénìí bọ́ ọ bá délé ọ̀ ní ṣe ohunkóhun. òpùrọ́kú aya mi sọ fún ni ọmọ bàbá eléèlò tí mo nà níjọ́sí mo nà débi pé ó délé báyìí ìyàwó rẹ̀ ní kó wá jẹun náà ò jẹ. ọmọ bàbá eléèlò nù èmi ò ń ṣe ọmọ bàbá eléèlò ọmọ Àdìgún lèmi bẹ́ẹ̀ni bá nà ọ́ mo fẹ́ lédùn àbúrà báyà rẹ bá ti kanlẹ̀kùn ẹ̀ fún ẹ pé ó ti yá ọ̀ ní ṣe nǹkan kan. irọ́ nìyún irọ́ ló fi kún pa. ta ni ìwọ ò ní gbè lẹ́yìn bí kì í ṣọkọ rẹ dákun Táyọ̀ fún mi ó jẹ. mo jẹ́ ìbálẹ̀ mi. baálé rẹ. mo ti pa láyò. ìbílẹ̀ yìí wà ṣé ò gbọ́ pé àfi ń gbóná lọ́wọ́ ni. ọ̀rẹ́ mi wọ́n ní ìbílẹ̀ yìí wà sẹ́yìn ẹ̀ gbọ́ pé àfi ń gbóná ni. ó mọ nǹkan wọ́n bá ń sọ fún un pé láti bá ń gbóná kọ́ bomi tútù kọ́ fi wẹ̀. ọ̀rọ̀ ń pọ̀ ẹ jẹ́ kí n bẹ jíṣẹ́ rẹ. ẹ dákun ọmọ olóyè tó wáṣọ bíi kinní wọ́n ní bí àfin bá ń gbóná kẹ́ fomi tútù kẹ́ fi pa. orí yìí burú ni ṣé ẹ̀ ń sínwín ni àbẹ́ ń ṣe èrè ni. wọ́n ní orí iṣẹ́ orí yín burú ni ọ̀ sì dá lóhùn ìwọ ló ń bá wí. ó jẹ́ ń bá wa wí. kí ni tí n ó sọ fún báyìí. ṣé ìwọ mọ̀ pé ilé tí bá ń tòrò ọmọ àlè bẹ̀rù ìdàgbà. dákun ọ̀rẹ́ mi o jẹ́ ká wo àyíká yìí dáadáa o táwa lọ yin ọmọ àlè tó ń sọ. ọmọ olóyè. baálé mi tẹ́ẹ̀tì wàá mọ̀ pé ọmọ ọba lè ń bá wí ni. ọmọ ọba kọ́lélé ọmọ olóyè ni bí ìbá jẹ́ ọmọ ọba ẹ̀yẹ́ dákun ó rí pé làákàyè ti wà lẹ́yìn pàkọ́ ẹ̀ dákun. àmì Táyọ̀ yẹn ń Táyọ̀ jẹ eléyìí ó kù. dákun ìdúró tó dúró wò dáa ọ̀nlọ́ ni ọmọ dúró olórí fún ọ lọ ọ̀rọ̀ náà ká lára. ọ̀rọ̀ náà dùn. ọ̀rọ̀ ń gé ọ̀pọ̀. adìẹ olórí fún ni ọ̀ọ́dá èèyàn burúkú ni ọ. sọ́mọ pọ̀rọ̀ tó sọ sọ́mọ ọ̀rọ̀ náà ó ká lára ni. ẹ̀yin méjèèjì ọ̀rọ̀ ẹnu yín ọ̀dà. ọ̀rọ̀ ẹnu yín ọ̀dà ẹ̀ lọ́rọ̀ rí lẹ́nu. àwa gan mọ̀ ọ̀rọ̀ ń pọ̀. bó ti ń lọ ó dá ń lójú gbangba pé kò ní tọ̀ tí ó fi dé. bẹ́ẹ̀ni ṣé kó má lọ pokùnso ọ̀rọ̀ ń tóbi díẹ̀. ó tóbi àyà mi ìhùn ilẹ̀ mi bá ná wọn wọ́n sinra wọn lẹ̀ níbi wọn bá délé. bákun bá ń Táyọ̀. kò mọ̀ mí nì èmi ọkùnrin takuntakun. sórí ń pa ọ láyò. bí ọmọ olóyè nìwọ náà. ilẹ̀kẹ̀ dà lọ́rùn. òótọ́ mà ní kò mà sí ilẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀ àmọ́ bí ó bá yá bí bàbá rẹ bá lọ sí ibi àgbáńrè ìwọ náà yóò di olóyè. ṣé pé mi náà gba ilẹ̀kẹ̀. èmi náà wàá dayé olóyè. àbí oje. ẹ wà máa jọ ṣe ẹlẹ́yà káàkiri. ilé ẹ̀kọ́ irú ọ̀rọ̀ burúkú wa lọ. orí ibùlẹ̀sẹ̀. tí wọ́n yàtọ̀ sí ti ẹni àwọn ọmọ àlè tí ń bẹ. ẹ máa jẹ ṣe dáadáa kiri níbi kan ló dé yìí ló ń pariwo pẹ́pẹ́ sí o àfi ń gbóná àfi ń ṣe kíni o a sì ní kí wọ́n lọ bomi pa.